bẹ́ẹ̀ni o bàtà kan ti já ọmọ ilẹ̀ kan ti mèrè ẹ́ orin sunday melody ààrẹ náà lẹ ń gbọ́ ẹ sunday ọmọ ògùnyẹmí òun náà lẹ ń gbọ́ ẹ bẹ́ẹ̀ni a sì wà lórí tùngbà time lórí naija fm nílùú london bí ààrẹ sunday melody ẹ ṣe ta pèyìn tẹ jẹ wa ojú ò mà ní tìyìn bá ẹ ṣe jẹ gbogbo ọmọ nàìjíríà yìí gbogbo àwọn olólùfẹ tùngbà time yìí ojú ò ní tìyìn o àpàdà sábúrò ní jẹ tìyìn o. Ami Jesu. Ààrẹ Sunday Melody tá a bá ní ká wò ní ìkíní ní kejì ní kẹta ó ti tó àwo mélòó báyìí tẹ́ ẹ ti ṣe abẹ́ ẹ̀ tí ìṣàwọ́ kankan rí ni. Ó yàtọ̀ dance floor àti personification tẹ́yìn àti pàṣọ máa jọ ṣe. Lágbára náà. Nínú first record yẹn ǹjẹ́ tí ẹ lè kọ díẹ̀ fún wa nínú first record yẹn dáadáa ó yàtọ̀ ẹ. Oride ẹjẹ ká fo fayọ ká má jó Sunday Melody Oride ẹjẹ ká fo fayọ ká àṣẹṣẹ dé akẹyìndé gbẹgbọ nínú olórin agbẹrẹ wa dé tẹ bá ti rí wa kẹyọ mọ wa ṣẹṣẹ lọmọdé yọmọ yẹ torí pé odúkìlà láyé kínú bó ló kó sẹ ẹnìkan kì í fọwọ bogo òrùn mọlẹ o àtúngbẹdẹ o oyin mọmọ àdó our time gbẹrire òṣùpá òpé méjì oyin mọmọ àdó Sunday Melody tẹmẹrẹrẹ o ránká dédé ránká àwa la kọrin fọba ẹ sì mọ àgbẹdẹ fún joyè o. Ààrẹ yẹn ó dùn olóyin. Àgbèrè wa dé àgbẹ̀fà ajíwa bọ̀. Àgbèrè wa dé o àgbẹ̀fà ajíwa bọ̀. Àjá tó lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. Bójú ó tẹ̀yìn gbẹ tí ojú ó ní tèkó. Bọ́mọdé bá mọwọ́ wẹ̀ agbágbá jẹun. Ẹ̀yin alátìlẹyìn ẹ má má jẹ àtẹ. Àtúgbẹ̀dẹ o Sunday Melody ti gbolùdé àgbèdè o ẹ má jẹ àtẹ. Ẹgbẹ́ wa ga. Inú owó yàtọ̀ ni. Ààrẹ Sunday Melody ó yàtọ̀ tẹ kọ yìí yí àwòlẹ̀ release album náà. Ó yàtọ̀ jáde ní 03/04 2003. Yíyá 2003-2004. Agbára lọ. Ọjọ́ àbókí náà pẹ́ mi. Ó pẹ́ dẹ̀. Ó ga o. Tá a bá ní ka wòyìn tó tà tẹ́tí bẹ̀rẹ̀ sí ní kọrin pé òkè èmi gangan ni mo ní lead band yìí ó tó ọdún mélòó báyìí. Pé èmi o pé mo bẹ̀rẹ̀ sí kọrin as. Pé what is it called? Èmi gangan ló lórí ẹgbẹ́ yìí. Olórí ẹgbẹ́ yìí àmàwò 1995-96. Sábà wo 95 o máa jẹ́ how many years? 95-96. 2005. Ìyẹn lọ bí 18 years báyìí. Lágbára ọlọ́. O máa pé 18 years lọ́dún yìí. Lágbára ọlọ́. Ọjọ́ ilẹ̀ Tasidee o. Ojú wa ní tìyìn ní ìbéèrè mi pọ̀ o because èmi fẹ́ kí àwọn tèmi àti àwọn títí Nàìjíríà FM tó ń gbádùn tó ń gbá time wọ́n láti mọ̀ nípa ààrẹ Sunday Melody wọ́n gbọ́ Sunday Melody ní London wọ́n gbọ́ Sunday Melody lamẹ́ríkà wọ́n gbọ́ ní Europe wọ́n gbọ́ ní South Africa wọ́n gbọ́ ní Africa káàkiri mo sì máa débi African tour tẹ lọ tẹ ṣẹ̀ṣẹ̀ dé yìí o mo sì ń bọ̀ ń bẹ̀ o so mo ń láti béèrè àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ mọ̀ nípa Sunday Melody tàbí ma ṣe ojú òpó lẹ̀ fáwọn tèmi tó máa pè wọlé ohun tó bá rú wọn lójú àbí tí wọn mọ̀ nípa Sunday Melody tí wọ́n fẹ́ mọ̀ àwọn náà á bèrè lọ́wọ́ yín ṣó yẹ yín sìn nínú àwo yín kejì tẹ́ ẹ pè ní. On the dance floor. Ẹ bá wa fi díẹ̀ ẹ̀tọ́ wa lẹ́nu. Èmi ni Sunday Melody ọmọ oníjọ́ ló gbàjọ́ ọmọ onílùú ló gbàdúrú orí mi ẹlẹ́dàá mi ìwọ ló ṣíwájú tí mo tẹ̀lé ẹ orí sáyé yàtọ̀ sí ti kẹ́hìndé orí mi jọ̀wọ́ gbé mi tẹ́gbò tó ga kì í ṣe ńláńlá bí tàwọn tara síwájú ó bá tètè yé dámi lóhùn orí wọn ò mọ̀ pé orí ni o wọn ò tètè mọ̀ pé orí ni o àwọn kẹ́ni máa ní ṣe bóògùn ni. Wọ́n mọ̀ pé orí ni. Thank you. Ààrẹ Sunday Melody ohun yẹn dùn ó sí pẹ́pẹ́ ó ta yẹ́rìyẹ́rì lẹ́nu ọlọ́run tó fún yín lóhùn náà tó ń dùn bí oyin báyìí kò ní
kan lagbara mi jesu ami jesu eh lagbara elidumare eh o tu ku elenkan ta te pe ni personification ten ati son ten ati person ma jo se eh fi die na to wa lenu wo because opolopo ti gbagbe opolopo ranti mo emi gan mo kira fun yin te si ran hello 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 somebody sunny melody shohun lo nbo lowo o ngo pasuma wonder o ngo sunny melody e pe wa pada a nsere lowo hello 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 somebody sunny melody show lo ngo paso wa so pe area hello ah gugu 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 eni e je nsare wo text message to wole yi ah olohun ki are sunny melody eh koruko yin si o kin le jise yin fun sunny melody eni e ki keni joker ati are sunny melody eni e n gbadun gugu e bo se nlo e se gan ojo ni tin yin eli text wa bi ke pe wole ke soruko yin fun wa sunny melody tun gbe awon ko loga elede to ba ti je ti ka korin awa sunny baba won ni leyin awa sunny baba awa sunny baba awa sunny baba se o awa sunny baba eh to ba ti je ti ka korin awa sunny baba won ni leyin thank you are sunny melody eh ni ki le fe ki awon ololufe yin to ma fi oju sona fun eh inu e na ni mo kan sinsin eh lagbara olorun ti o ko ba nje ti olorun to lo ti pe die I mean o ti pe die that is awo kan gbe yin boya 0708 a kan ke wo awo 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 ka concentrate lori bo se ma ri wa ka kire agbaye a de ti dupe fo olorun be ni o pe fo olorun na ni a tin se dada agbara olorun ko to di Easter odun yi agbara olorun awa jade yen ni wi pe e ti wa ninu studio nsin de tin po nkan kan po were were ninu e na ni mo kan e aha e ma beju tori ki awon kan ba tun lo ba jigbe e ko ni reyin lagbara lo jigbe bo ji na ko mara na I mo not Jesus sayin ah ti la le soro olobe na olorun to n fi ku po eh I mo not Jesus sayin to te ja won but ka fi le be ko ni mini all right Olorun to fun yin lopolo te fi to po na ko ni gba lowo yin lagbara Olorun are sunny melody ati man ri yin pe awon ti America won bere fun sunny melody te de man lo bi ose meji bi ose kan le ma lo nse lohun te man lo kakiri Europe eyi te lo ni arin osu kan seyin la gbogbo December e si ni ilu London e wa ni Africa awon ilu melu le ti sere ni Africa ilu meta ni lagbara Olorun mo lo si South Africa but Mokro, that was late November. Mugabe, lo Ghana, Modafi, Abosi, Niger, Niger, at the same time. I share, you come up with you. You know, she didn't Ghana. Hey, no, go web and only. I want to have for instance, South Africa, Mola, when you're bed, see what we are quick. I was sharing at the law, Julie, for one. To Ghana, Moloshe. En kokon pelu siri people ni nbe ni mo sese ni ambassador tutu nbe Nigerian ambassador tutu to wa nbe won se won host won and all that so I lo fun yen na adewa ti be agba Niger Niger lati se to poju to poju pada wa gege bi pa olorun fe yin ya pian ni Nigeria olorun so je ko ma yi wa pe en se ran ilu kan ton ba pe ilu Australia pe ke wa ko ni fun o ti ya na ni yan lagbara olorun master ki lo wa lowo omo mo nkan ti ma npe master ki ni pali pupa to sile ku gbogbo Europe o si Canada o si America ni di visa rara master ki niyan olorun ajogun e fun gbogbo apapata are sunny melody oju o ma ni tin o e segan ni ba se nbe lowo ni kokon te de nda wa lohun awon tin ni South Africa gan a ri pe isowo ton fi gba yin lalejo o koja aserere tori bo se nlo la wa gan tele obera la n follow yin lori Facebook la n follow yin lori BlackBerry obera oju o ni tin olohun ni pa ilakayi mo yin lori agboro olohun eni Easter ni ka ma expect awo tuntun Olorun aje ko boja ami Jesu agbara Olorun ami Jesu ki le ni fun awon ololufe yin ni opin ose yi opin ose yi well e mo pe
gbogbo e na bo se nlo bo se ma nlo bo se ma lagbara lo to ba di eni e tori eni ni Friday by sin the 25th of January 2013 ama wa ni Kian Left restaurant to wa ni Kambowo eh la ti ma ju le ni lagbara Olorun gbogbo faaji la de ma se awon kokon wa to tun ma se le nbe lale emi ti ka won yan mo ko ma ti mo yan awon alejo kon wa awon alejo nla kon wa ta ba gba lalejo lale lagbara Olorun so be lati ma se re ni ope ose nkan ti are Sunny Melody nje ko ma ye ogbo eyin olulufe won ni pe te ba fe je faaji to ni quality te fe je faaji to tangible te fe je faaji to ta yeri yeri lenu le ni ojo jimo won ni ka e ma bo ni Kian Left restaurant ni Camberwell ni Red Lion Road ni Camberwell bi na ni ko ni baje lati bi ago melo ni ko ti ma lati bi ago mewa lagbara lati bi ago mewa le titi bi ago merin daji kelele ke wa je awon aye to ni mini ke wa je awon aye to ni quality ke wa pade awon omo eh ke wa pade awon eyan pataki pataki everything anything sha ma bo nbe are Sunny Melody lo so be o bari willis I want ye body ba no she say wese disani la wo ya pase fun gbogbo eyin ti wa te ba fe bere bere kan abi keji lowo are Sunny Melody number to wo ile agudo yi na ni 0753453610 ni papapa je ka sare pe wole ka ba are Sunny Melody jomi toro oro ka ba are Sunny Melody ka bere bere to ba ru won loju abi ta mo nipa are Sunny Melody ka bere lowo won won de ma fe so da wa lohun ni kia kia 0753453610 yeah, mo riwe teyin bi sowo si mi Saki Aiki Onilu abi Kerebulu loju oge eni kin ba yin ki are Sunny Melody e se o are ngbo be na ni egbon mi ka mo Ibadan na fi we sowo si mi won text wole won ni kin ba won ki are Sunny Melody daada are Sunny Melody ngbo o oju oni ti gbogbo yin e se e ku ife wa are Sunny Melody are Sunny Melody ta ba ni kaka ni mi ni meji iyawo yin atomelo iyawo yin atomelo iyawo ke eyo kan ba ni o eyo kan ni agbara olorun eyo kan ni mo ro pe awo eyo kan iyawo ni mo bere o ati ile ati loko ati leyin odi ati everywhere eyo kan pere ni awon amugbalegbe nko ko si nkan to jo alaya ma lali leyin bi ti keni joka olorun o da be oju oni ti yin ase o ati lowo lowo laye ti o are Sunny Melody to ba di pe boya time ti o si re abi kan very last ki leyin yan gege bi hobby se feran lati ma se ni waju olorun ati yan mo feran lati ma ma bi mo le mo ni te ku era awon we ko se we to special wa le wa lata le gele gele wa le lata mo de ma wa le most times tin ba ti lo si show ile ni ma wa mi o n jade mi o aye gba kan ni on ja le keji kan mi for now Olorun on ja le keji ko kan mi bayin sin ti ba ti lo bi ti mo ti se re mi ti mo ti tabi abi mo lo anywhere ti ba ti le de ma wa pe lawon mo ni relax ni e se are Sunny Melody a ni ipe kan lori ago mi hello ta lo n pe wa ti bi to tin pe wa wole o hello
e ma binu iku yen ribi ti e le tun wa pe pada ijo Yeah, Mr. Dendi, lati America, lati Indianapolis. Eh, akinyo, eh, to wa pe pada. To ba je yin le ku ansin. Se ko. Ba me ki je je ti je bo. Oluwo so gba do mi. Praise the Lord, God. Jagobe yo shamba go go jo go jo e ba begi oluwa do e ba la ye ti bo wa o la ye ti bo wa o eh are sonimelodi kin tun sare bere bere kekere yi lo nigbati e se fashion pasolification eh yo boye ki kilo fa do je pe oni fuji le yan la yu lati ba pe ko ba yin se collab ni nu wa wo yi Well, I'm okay. No, personally, money personal relationship pelu ogan la ni. Anyway. Hello. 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 Ekalo. Ejo ba wa yire du yin lo le die bintin. Oh, happy lolo. Okay, I should go. Yeah, me bulletin pe wa o. Ati ki loruko yin ma. I'm dragging on bulletin pe. Mani oruko mi ni Solape. Solape? Then. Ah, e ma se ka bo sori eto. Se ni ibere fun are Sunday Melody ni abi e fe gba won niyanju. A ko fe ki won ni den ka je komo, ka ti je komo pe a n gba de fun. Ah, e se gan oju. Are Sunday Melody. I want to see you. Olapa to ibon ibon campalas tra la la li la li la la li lolo tra la la li lolo eh olapa to ibon sibon campalas esu lo se bo toro to ba ri bobo to jago so gbe ko rara ma jago bobo ko ma lo fo iko ah ni ko iko yen jadanu iko ibi tun ti wole hello ta lo wa lori lori opo joka kabisi Eku fagio. Awani yes sir. Kamo badun. Mantelu. Oni rire yen egbon. Eh. Ajibade kamo. Are ba mi korin fun kamo badun. Baba o. Ajibade, Ajibade. Ododo to un leti oku. Se bi Ajibade ni kamo Ajibade gba yi nile yi o Ajibade. Thank you. Kamo alajo, e ba mi kamo alajo si. Ajibade. Kamo alajo mare. Ajibade, Ajibade, ododo to un leti oku. Se bi ti ka mo ni ka mo alajo gba yi o gbeye. Ajibade. Kabisi baba ko ni baje. Gugu Ibadan. Sori yin wu boda ka mo. Hello. Abo ti rebete ni. Ti re o. Ah, o ti rebete o. E tun wa pe pada o ajo.
Sunny melody, you are too legelege wale wala ta ma wa olorun ti wa o olorun ti wa o olorun ti wa o hello ta lo npe wa bi te tin pe o mo gbe ya ni adeola hello adeola omo kuye mi ah baba o miki Regarde le gars. Regarde. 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 Can get it? Can get it? Can get it? Bilule. Eh? One day, call for a. I'm glad you have a love. Yes, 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 Baba. One love, yes. Baba, show me that you see the lot of him, man. Eh, I go to my boy, I want to Fuji, I can't, my lady, Sonic, I want to do you. Last year, I can't be low, I want to African, to town, no, she can't watch today to Lenny. Eh, Lori, she is sure to buy another one, my Waluri program, Wani, or Jomejo. Oju ni tin e se origade omolawo yin all right se ni bere te fe bere lo won abi fe gba won ni oju origade a jo nse na ni apere wa to de e ti ran ti ori yen yeah ah yeah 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 sunny melody sunny melody ti wa yato siwo o tun ti de apere wa to de iwe to so mo engineer yeah. Oh, somebody out there. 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 Si wa yato si wo he gbarigba o yato mami kika ni joka le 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 e ya di di kamada omo lawo yi o yato o re bete e tun wa pe pada o wu yen niyan olohun a jo se na ni hello ta lo wa lori opo ati bi te ti pe wa Melody, or Sally, or Dagwiri, or Tony. Hey, Baba, you bad on it? You do risi risi, long benny bad on. Come on. You do risi risi, long benny dad on. Otoni di ko? Oko tokwe, or Sally, or Leo. Baba, at the same time, okay, or risi risi, long benny bad on. Otolo ke bala, otolo ke ado. Mwazo. Mo aso wi pe ajibade okay badan down si o down si o okay badan down si o thank you eni joka baba gba okay o e segun egbon mi koju oni tin lai lai melody melody baba o ko so mo na ewo le se ewo le se baba happy new year ah my year lodun yo I will say mo Mori lodun ima ri le mi o lagbara na o de ku njo saturday mu o de nwole ah iro ni o kilo de olorun se time ti lo ni ah mo ro be o jo be o ra pe time ti lo o de be eh aje o tun gba ta le ma le ki o ma le ki nka ke ja pade nki ane fu la le ni la le yo pelu are sunny melody o ma koja sere sere o ma koja so nitori ko oto ni ti tolu oto ni ti tolu oto ni ti tolu wo be ni wo eja oju eja eje ka pade lagbo sunny melody lale ka wa je awon aye to ni quality awon aye to gbe dodo hanu melody baba o won lo ku dele pade layo ni o wa o wa yanki a do layo lagba olohun o wa yanki o go monitor wa bayi a ti layo lagba olohun wa ko so mo na Brothers, one. Eh, your diet. One. Eh, that was in law. A court of prayer. Eh, Baba. A lie about Lali. Ah, put here, go to Lali. I find Tabama, a former Tabama, Nicky Molo, Yembalu. Ah, Baba. Eh, what's your bell? Ah. Oh, my family, go to White Dog to New York, the door to pray. Come on, look, you're jabbing. Ah.
Omo pe mi ni baba gbogbo won. O tera baba o. Egun onso. E se jare. E se gan baba oju oni tin. Agba tori nu gboro si lo nko mo wewe jo. Eh nitori pe baba wa le yin je ololufe wa ni yin. Ba te se nri yin fi tu e si ngba mora na ni e ti e binu rara. Oju oni tin yin mo tun ti ni ipe kan lori agodo nbi. Eh lo ta lo npe wa ti bi te tin pe wa wole. Ko ku so. Yes sir. Ba mi ki a se. Yes. Ami o Edumare. Agba gun so ma nbe. E sigan ki loruko yin atadugo te ti pe wa sa o. Aisha ni kamo. Ah, Aisha onilu abikere mulu lojo. Kamo. Ilu lo gbe kamo. Kamo, kamo, kamo. Ile pampa. Kamo, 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 ijile pampa. Tobaku. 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 Eh, lo ti ye kamo be. Go no wa lo. Tobaku, go no wa lo. Kamo. Ejele. Eje nsare. Are melody eje nsare ya orin Saidi kan. To ti ko pe ayan dara bi mo ba bi mo se lu fun o ayan dara o ni ayan yi na ilu yi lo gbe kamoru de ilu oba kamoru omo lawo yin abikere mulu loju oge hey ah awo tori gade tin jera zaki iseyin oro omo ebe dimoko lo ba jaye titi ba n toju se mo winter fuji ni dublin o jare ayan dara ayan dara bi mo ba bi mo se lu fun o ayan dara. Thank you very much. Sake olawe ore yiti e se o boni baje. Thank you very much my brother. Yeah, God bless you. Yeah, are Sunny Melody lo wa lori tungba time lale ti ni ojo Thursday moju ojo jimo ta ti jo yanran na e ta ti n foro ojo mi turo oro nitori pe enu ni pon bayi na lati ngbo pon ni mo se biro orisirisi bi lo wa re Sunny Melody fun gbogbo eyin te lanfani lati sumo won abi lati mo nkankan abi meji nipa won na la se biro orisirisi lo won. Hello, ta lo wa lori opo ati bi te tin pe. Hello Kenny sir. Mi goro ma kon si Melody are eh mi ki o ma de goki eh eyan kan ti kon pe lekan ti mo ro pe yin ni aba. Oh, yeah, man. Ani silete bese wa de ni bara enu ami oluwade ma gba fun wa ami jesu ami inu mi n tojo ko ni baje nse because iranun eku ni iranun eye be ni baba o ja rijo yen ta pade di odo aribi to ti gbogbo en lo oye mi ti gbogbo en lo oye mi baba you know, so I don't know. So, oh, what am I looking? I'm just. I'm a bit too. I'm just. Awon ona o le se kan ma po le sori eto yi eh oju oni tin yo baba. God bless you. Sati baba ebeji awo toju mi fun us sama go le dori oni pe ewo ewo gangan ewo le regele oh se ti won de sakiri kira kita won ma ko tori oji mi fun us tori da oda ma wu le sare mo o wa lo lo ki lo fun e se eri to lo hu ga ti da ti bo wu lo yo ki n sare fazi ko yi ki la ni hun baba morufa wo de sa giri jije kira ki da wa ma lani un baba alajoke awon eleyi lulu titi ti won lu fun barista kan to lu fun wasiu ojo oni tiyin ati adigunmi sule apare oniro lai lai ba mi toju saido mo gbara mo si ke toju ajasaje lile ati oka to nje aroma sodun wasiu alabi
ojuro ya mudas awo tun de ki wa sa lo ni de gbogbo eyin ti wa patapata ni gboro e ba mi panupo ke ba mi ki taye lolu omo fashiono ini lojo obi taye lolu omo fashiono ase ise mi o e sopo odun laye o lagbara olohun we ni wowo ti e ni wo mo ti olohun ni falafia je nya taye lolu omo fashiono balogun ti ikireku ojoba bomi lo awo ji sanu melodi na niyan je ki gbogbo e wa rusi lagbo sanu melodi lale taye omo fashiono happy birthday to you. I will put us one. Anybody lo di ani do di o di Ari wo ko Ejo wa la gogo ejo leni ki are sonu melo jo kuro lori tungba time leni won ma korin fun tungba time bo se ma ba se ma nse niyan o di dodan kan korin fun tungba time ko doko leni eni to pe wa nsin o repeti e pe wa pada ijo ade melo ya ara wa. Hello, ta lo npe ati biti e tin pe wa o omo yi ni weso ah kabisi sa apere aparo jako ba mi o sinu si eh omo yi ni oju oni ti sa ojo te ni ti e ami sa e kale o e kale baba gugu akile je ba ma ti leyin ni ami sa bo ni ba tin ti ba ya ma di fun ba tin ti ba ya ma tu fun e ni ami o olorun wa ni mu elu olo ami eh so opolo lo nse olorun ma fi mo ku ma ma foye kuye ami baba ami gugu a to ri keje te wa nbe yen ajo se yin ni baje o ami o eh gugu yin osise na je fe mo Olorun wa pelu yin ati gugu won soro soro ni other fashion na. Olorun wa pelu yin because eh nke nse fun wa. Bẹ́ẹ̀ni. Ojo ke fun wa lowo lo. Therapy tutu laye yi. Kosi. Kosi o. Olorun de lo fi therapy yen sodo yin. Bẹ́ẹ̀ni. Ti fi si wa lori. Bẹ́ẹ̀ni. Agbo Olorun ba iwa ni kabamo. Ami Oluwa. Omo yin ajuse re o. Ami sa baba. Inu mi dun bo se gbe awon yo awon ajo gbangbi o. E se o ba wa pelu e. Aju se re o tu abo jo o ase o ora o da o are so de lodi e ba mi korin je bu fun ba mi o sinu si ejo je bu awa mi lo bolode sode awa mi lo bolode sode o sinu si awa mi lo bolode sode ode ire ode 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 la mi re ode ire kedun mare mama je afese gugo mi go laye ode e ode la mire ode ire baba o asone sa ba ti wa ti pe ti pe o ati wa ti pe ti pe o a o yara wa be ni be ni be ego pe koyin madun mo e ati wa ti pe ti pe o a o yara wa ego pe koyin madun mo e ijebude omo alare o ye ka fe so ma ba je bulo ewe so sa ada fun e ase eduare se bi te sa kon le jo party baba keye lagboro olohun ba olohun ni mu en lo ase eduare eh baba soni ade ibi ton ti pari ise ni wo ba ti be lagboro olohun ase eduare ase soni kon e ase eduare ase sa bo se je musician lo tun je presenter awon to ba mo be ni sa be ni oye mi oye ni sa be ni sa ohun yen ni e baba be ni sa be ni be ni be ni a tu wa ti pe ti pe be ni sa be ni sa be ni sa every monday every monday 10 to 12 be lagboro olohun be ni sa sone sone fun are sa era sa baba legba yes sa olohun wa pelu abi sa anyway iwo ati tori iwo ati elekeje to wa nbe yen Kenny Joker Kenny Joker ben e dabi ile ati cement ni ben ben sa mi ti se pelu ni ro pelu ni ise ben ni ba kono ni olo wa ri ya ni agboro olo ase edumare sa
Sir, ilu London na la won fi se bugbe won de ti je olorufe wa lataye lataye kirefini e se gan o baba God bless you ah mo gba ipe kan o won ni are Sunny Melody may God continue to uplift you in your work I love your music especially this song e se olorun mi olorun mi aye mi o se olorun mi aye mi o ri bi o ta se fe ko ri that that song has so much meaning to my life, and I sing it all the time. Eku itoju John Bello, Gebelu John Bello Mogambari, alias Olori Lango Lango. Be mi se ma npe ni aburo mi ni. Ko se ni to le mu mi si tin ba pe be. E bo se wa niyan. O se Olorun mi aye mi ori bi o ta se fe ko ri. Ah, o se Olorun mi keni joka aye mi ori bi o ta se fe kori eni to ko letter yen ko fi oruko ara e si sugbon orin yen na ni mini o ni mini si gbogbo apata te o ba mo bi te o ba mo bi o ta se fe ka eyan ri eyan mo pe eyan lati dupe fọlọrun orin yen emi o ti e gbori afomo to text o se olorun mi aye mi ori bi o ta se fe kori oluwa o se o oluwa o se o Oluwa o se mo dupe o le mi se ma nso ni gbogbo igba pe mi ki dupe ododun mi dupe osusu mi ki dupe osese mi o ki dupe loju ojumo mi o ki dupe ni wakati iseju iseju lope temi n tin ba tin dupe iseju iseju mo ye iseju to wa lojo kan se mo ye iseju wa lose e mo ye iseju to wa ninu odun kan bi n ba rin ope ni bi mo sun ope ni bi mo njeun bi mo kroba ope ni oluwa o enu ope gbogbo wa ma je okan Are Sunny Melody not know what really to bad time la letini? A shade waiting 36 water them to our letter in Jack Babuin or Joni to Boy. I read to Baby Connie and then concealed your. O say along me, I am me re, be a tassi fair cori. Can you joke? Sir. Tobati G, Master Weeper, O say along me, I am me re, be a tassi fair cori. Oh, yen, yen. Oluwa o se o ota ori wa mu isumo mi la divina ya ma go le do ni boyo ma gba pretty pretty baby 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 iwa lo lara mai Hello. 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 Yes, ma. Hello. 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 Yes, ma. Hello. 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 Yes, Hello. Mrs. Hello. Hello. Suzy. Lati Daginan. Lati Daginan. Hello. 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 Jesus. Oh God. E kale sa o. E le o je wa pa o. Awa ara. E ti sun ni. Ani ka ni sa. School runs wa wa laaro la e ti sun ni. Ah, ti so. Ani ka ke are so ni menu ni. O better. E ku ise sa o. Awa ni e pele o. Ọlọ́run a túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Àmì Jésù, àmì Jésù. Àdẹ̀ gbádùn orin yẹn, àti gbọ́ orin yẹn, ṣùgbọ́n orin tẹ́ kọ nísìn, ohun lálẹ́ jù yẹn o. O ṣe Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Bẹ́ẹ̀ni, ohun in fact, àwọn ọ̀tá ọ̀dẹ́ ráyè sí ayé wa o. Ṣẹ́ri kó ní wéètì, ìyá mi, ṣẹ́ri kó ní yẹn ní wéètì. It is well. E seun gan. E se gan ya waju oni ti yin. God bless you. Kini imoran te ni fun are Sunny Melody?
imọ̀wọ̀ tá ní fún wọn ni pé kọ́ túbọ̀ máa ṣe bọ́ ṣe ń ṣe iṣẹ́ ọlọ́run tọ́lọ́run ti pélé wọn lọ́wọ́ ẹ̀ kò ní dìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́ o ogun wọn ò ní kan létí ọmọ aráyé o ọlọ́run á túbọ̀ máa fún wọn ní ìgbéga ìgbéga nínú iṣẹ́ wọn o àtàwọn àti fámìlì wọn wọn ò ní fojú sunkún ọmọ wọn ò ní fara gbà wẹ́ o ọlọ́run á túbọ̀ máa help wọn o lágbára ọlọ́run àwa náà sá. Láìdé ìnàpẹ́ nù jẹ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ pé wọ́n láya wọn lálẹ́. A dúpẹ́ ọ̀rọ̀ pé wọ́n láya wọn lálẹ́ o. Kò yí ẹ̀rẹ́ yìí obìnrin kọtínú yí máa dùn sí ìyẹn. Kókólẹ̀ gángan lẹ́sọ yẹn wọ́n láya wọn lálẹ́ in fact kudos to him. Kò sóbìnrin tó máa fẹ́ kọ́kọ́ wo lálẹ́. Bẹ́ẹ̀ ni sọ èmi kan ò lè gbà. Yí máa dùn désàlẹ̀ fún yẹn. A fún wọn a fún agbágbára fún wọn o azẹ sẹmọ a dúpẹ́. Ẹgbẹ́ kudos fún àbí. Bẹ́ẹ̀ni kudos o. Ẹ ṣègùn ọ̀yá wa. Yes sir, thank you sir. Ẹ jàjẹ́ pé méjì obìnrin ò sí. Kò sí sà o. Bẹ́ẹ̀ méjì òní tì yí, ẹ ṣe gan. Ẹ sà, ẹ ṣe kẹ sà. Ó dàrọ sà, bye sà. Èyí tẹ́ ń gbọ́ yìí ni ó yàtọ̀ first album ti Sunny Melody kọ́kọ́ ṣe. Gbogbo ẹyin tẹ bá ń gbọ wa nlé lọkùnrin lóbìnrin àbí tẹ ń gbọ wa káàkiri àgbáyé bí kíbi tó ń kẹyìn ti lè máa gbọ wa tẹ ẹ dẹfẹ bá ààrẹ Sunny Melody sọrọ 0753453610 náà ni nọmba tó wọ ilé agolo yìí lẹ́ẹ̀kan sẹ́ni tó wà lórí òpẹ́jọ fún láàbọ̀ ṣẹ́jú 0753453610 náà ni nọmba tó wọ Nàìjíríà FM nílùú London ta ló wà lórí agbo àti ibi tẹ ti pè wá o. Hello. Hello, ẹkú dédé àsìkò yìí o. Ẹ̀ka lẹ́sà o. Yes, ma ẹ̀ka rọ̀ ma. Yes, sir. Pastor Látọ̀kùn Bọ̀mọ́ Táyọ̀ ni láti FM. Ah, ìyá mi, Pastor Mrs. Ọlátọ̀kùn Bọ̀ láti Acme. Bẹ́ẹ̀ni, sir. Ìyá mi, kẹ́ tó sọ̀rọ̀ ẹ kọ́kọ́ bá mi fún ààrẹ Sunny Melody ní àdúà àti Kenny Joker náà ẹjọ́ ìyá mi. Olúwa gbàdúrà fún yín. Àmì. Mo gbàdúrà pé ọba tó sọ ní Isaiah 60:20 pé ògo yín àti àwọn ọmọ yín àti aya àti ilé àti ọ̀nà yín ò ní wọ mi bẹ́ẹ̀ ni lawọ yín ò ní wọlẹ̀. Ọba tó bùkún ọba Edom ní 1 Chronicles 14 á bùkún ilé àti ọ̀nà yín. Ọba tó sọ fún yín ní Numbers 14:20 pé ṣé unto them as truly as I the Lord liveth. O ní àná yé all has spoken in my hearing, so will I do to you. Ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti òye pàfẹ́jogún fún Solomoni ní ìgbà mi ní 1 Kings 3:9-13 Ọlọ́run á fi jogún fún yín. Mo wá pa á láṣẹ fún ilẹ̀ bó ṣe sọ ní Jeremiah 22:29 Ó ní ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ilẹ̀ á gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé yín. Gbogbo ibi tí ilẹ̀ bá ti gba àbọ̀dè lórí ọ̀rọ̀ ayé yín lónìí Ọlọ́run á ṣe àtúnṣe nílé ayé ńlá. Ọba tó wá sọ fún yín ní Isaiah 8:18 ó ní you and your family, your wife, your children here and abroad will not only your for signs and wonders. Ó ṣe wá sọ fún yín náà ní Psalm 111:17 ó ní you and your wife and your children, your family here and abroad will not die but live and to declare the glory of God. Ògoro yín á farahàn. Ojú rere tí ẹ sáré náà ní ìgbani from the east, west, north and south. Ẹ lójú rere Ọlọ́run ẹ rí ti ènìyàn.
ohun te tin yin olorun logun na aye esese ni gba lowo yin amen emi buruko to ma n ba leyan pe je owo ti de ola ti de I can do whatever I can speak to anybody the way I want so me ba le yin loruko jesu mo ki godfather o mo ki gbogbo awon fm radio awon isise be o agbara aye oni ka yin o mo kan ni ki yin ni o eseun goma ẹ ṣe goma mi ojo oni tin e ba mi kọrin fun pastor Mrs. Ejo orin emi o se olorun mi aye mi ori bi o ta se fe kori ise tolugbara ran yin a jeye le o je ise tolugbara ran a jeye le o je thank you very much ma ise tolugbara gbe leyin na lowo e je laje ami jesu en ade to bo ami jesu e se goma mi oju oni tin yin ma ami o bye yes ma bye ma Hello. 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 Anika Kiare Sunny Melody ni o. Baba o. Baba o e wo le se o. Ayo ni o. E ku gbadun o. Ah e yes sir. E ti sun da yi. Ah sha le sun ni eyin ko la re ti amọ pe wa nbe. O lagbara ju. A wa nbi a se ti wa mi. Sunny Melody tun gbede awon ko loga elede. To ba ti je ti ka korin. Awa sani baba woni le yi femo awa sani baba awa sani baba to ba ti je ti ka korin awa sani baba woni le yi thank you ani kaki sani melody mi o e se ja e se gan baba awa awa fa na ni awa de ma tele lo anywhere to ba wa ni e se baba e se baba no mo tori mo wa ti mo ti gbo ti mo ti gbo sani melody mo ni o ki I have just calling yeah e se ja re e se gan it is well Olorun ma fun won se o ami jesu ami jesu Olorun ma fun won se it is well okun fe to wa laarin eyin ati sani melody lagbara Olorun ko ni ja ami jesu christi I say, e ka le ku dede asiko yi sa o anikaki sunny melody ni o e ka le brother mi awon ti en dagla o pe o e seun e daju e seun baba o e seun gan olorun wa gbo ile soke o ami jesu o anikaki ni o e se jare e se gan ojo ni tiyin okay e se gan ani be mi se ma nso pe ife to wa laarin eyin ati ololufe eyin olorun ma ni je o baje Amen. Lagbara Olorun, Olorun se ngba re Sunny Melody lo soke bayi ko ni ja won wale. Oni di aripo se, eyin na ni dari sunkun lagbara Edumare. Amen lagbara Jesus. Oni tori pe talent to Olorun deposit sinu awon la won fin jeyan, no fin lo ko do fin lenu kaakiri. Oruko telere de ni la fi mo gbogbo eyin gbajumo kaakiri agbaye. O ajosepo wa ko ni baje lagbara Olorun. Amen. E se gan baba wa lati dagina. E se gan. Baba mi ki yawo yin atawon omo. Ma je ka gbagbe ale ni ka wa rokiroki la gbo Sunny Melody ka wa je awon aye to ni quality awon aye to ni mini oni ba je e se sa okay bye awon ta aye wa si ja Sunny Melody dode o ko to lu wa to yi odun si ni alejo lori eto hello ta lo npe ati je tin pe ese joka abesi baba Sunny o baba o shuno pe ti won ba so nipa awon olorun ni benza
Ogun State o se foro seyin lagun. Benza. Ogun State nu Olorun won se foro seyin. Benza. La gbaro Olorun ba won ti kre mo. Ah, Shehu Maria Misa. Oh, wa ni we ti na won Olorun Ogun State. Ami, ami. Bi o kiki bugu won se iboro benje won se mari lagun. Ami, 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 ami. O la iwa iteri ba irele to Olorun fun re. Ami sa. To agbira re to gbe to gbe re ga to si jore loju ami sa e se sa lagboro lowo ba oruko e ma wa all over the world baba ami jesu ami jesu olugbe fela anikula kukuchi pe gali mu ka ba aruno isola batili alake beni so ti ye be ayila mawura wasiu ande ayin lo mo wure egun mo gaji ebe ni zubi adewale ayuba adewale ayuba aje bori omo gba fida be ni wale thompson wale thompson wasu ayibi shoti shoti yebe ebe ebe lo atonto ale daruko kasumadi o shoti shoti yebe yebe baba popular jingo lati jebu ni jebugo baba mi niyan mo mo personally be ni mo siru atun won sori ni bi awon bala ni yon loji be ni yen benza expensive olubi yo di ye be yen pe sadiku oye mi sa shino peter oye mi sa lagboro lo e sin pedestal wo jo lagboro lo ati dele taiwo ati won lo fun ati dele taiwo ola wa pelu e ami Ah, any two texts were delayed and caught on me, Oshulu, I am you, Freebie or Tammy Jeffery, Alubari Khan, you look at one year, or Junity. Music for the matured minds. Sunny Melody, Token Elogy, Super Topanikum. Tolino, Topale, Awale, Idotia, Eretida. Hello. Hello, Akaro. Akaro, sir, I could ask for you. I quit to you. Yes, sir. I don't know what you're doing. I'm going to Makanaki Jagaban. Makanaki Jagaban. Look at you, Lille. I'm going to create a new Oya Makanaki Jagaban. Makanaki Jagaban. Oko ti ko fo mi baby mare. Makanaki Jagaban. Are. Makanaki Jagaban. Are obsessed. Olorun. Awa gba sori e. Makanaki Jagaban. Aje so lati pe ti line to en. Iro ni o. Awon ni tin ba gbo are la le ni mo ni so. O better baba. Olorun ma fun yin se. Abi Jesu. A ma fun re to se so ya lo se. Eh Abi Jesu. Gbogbo ga se lo si waju Ola yin o le reyin. Abi Jesu, Abi Jesu. Koko la ro tan le awon pato yin. Eh o ti lo baba, o ti lo. Are so ni melody one. Okay, Makanaki Jagaban. Eh o ti lo. Eh se won lo je, won lo bi. Yeah. Eri papa jano Ogogo lo beye Ijimere ni baba obo Kini unde lo beranko Mo ti ju olo tele tele Imu ni won gbe Eri papa jano want to text one day Oni God bless you God bless you, my boss. May Lord
God continue to help you and also protect you and your family in Jesus' name. Only to only OG wives, we only have sure. Eyin temi nle se gbo bo se nlo o ta yeri yeri are Sunny Melody na lo wa lori eto are Sunny Melody koja ni olorin London ni kan soso nitori pe ibi gbogbo ni owo ija orin ti won de won gbori wole sa America won korin kakiri Europe won lo si Africa na lati lo tu pere pere alujole se ri bo se nlo ki se London ni kan music for the matured minds Mary. Distinctively different music, right? Eje kajo. Awon ro logbon na jijo Sunny Melody. Awon ro loye na jijo Sunny Melody. Distinctively different music, right? Music for the matured minds, Mary. Eje kajo. Are Sunny Melody. Kini imoran te ni fun awon omo kekeke to sese fe bes ni korin aba won to ti gbegba orin ton ti bere sini korin bayi kini imoran te ni fun gege bi kon lara awon agbalagba orin imoran la ni because ona ti yan ba ngba ti o ba fi sile a di olowo lati be a wa oke lati be just kon foriti na ni ko ba easy lati bere nkan ṣugbọn iforiti o lere. Thank you. Hello, talo wa lori opo ati bi se tin pe wa lero. Ah, ipe yan debi ti e tun wa pe pada. So, ohun te n so loro kan ni pe imoran te ni fun awon omo kekeke to se fe bere ise orin atawon to tin ko ni pe kan ni aforiti. Ben. Pe aforiti lo lo n gbogbo. Ben. E se. Ati pe mi o ni salai ma bere leyi lowo yin are Sunny Melody. Se nje ni regret wa nigba te ti bere ise orin yi pe ah ba ti de mo ki ma korin ba ti ra lo se lawyer jeje abi ki lo se accountant ti ori ti baba mi ni ki n se because mo pe ko si ba se ma rin ti tori oni mi mi le so pe regret wa ma kan ma tun bere yen yi no nothing ko si regret bo ko si je ti o ma se ngba mi ti o ki ti o legbe e je ka put it that way. It's not cause any regret, but me, you know, like in any other job, you know, but me, I want you know, come me, my wife, my real Lara, and you can put them back. But you know, it's more free. It's setting on you, and you're Latin, but more unknown, which you really. So, I resonate melody, a show, then thou alone, you call Bashin Billy. Nidi ise orin yi nidi ise orin yi nje le ranti ojo tinu yin ti eduju pe ah oluwa o se o mo dupe o ti mo yan ise orin yi layo bo si e je pe opolopo o fe ki n korin yin lakola abi won fe ki n ko lakoyi abi boya awon baba ati mama gan ti e fowo si pe ke mu ise orin 100% nje ojo kan wa je pe ah oluwa o se o mo dupe pe mo ko mo ti ise olorin yi. Osi jo bojo gojo la man dupe sugar to be honest I want to sumo me amo e ti mo fe so yi ejo ti daddy mi ku ejo e lo jejo ti mi le ever gba pe ninu ise aye ninu orin ti mo nko because mo fe se ere ni hall yan ti tinsin ni southeast London all Juno way Juno way was very well one girl fresh 21 Moroti fresh 21 21st birthday so ati torin ise sugbon ati bere re awa mo sha stroll jade mo se really jade pe kan to bere re ni won pe mi lati le pe proximity vayile ijo ejejo to je pe mi o le salaye e sugbon awon to sumo mi amo because ijo e mi o jo wo ti mo panjo e mi ti paru e ri laye mi ti mo se sorry mi ti paru e because lati ale lati igba ta ti se pari ton ati electoral cap
owo ni bi ta ti se kina tin pe pata dele mi ta lo kawo won kawo rara wa kawo fun bi wakati marun eh o jejo ti mele e gbagba be bo mi wa mo boya o kan bo si be ni o boya o ni mi ni o ba won yoruba se man so bo it was a day ti tadi mi ku go ah okunrin ni yin ojo ti baba ku e si tun gbe mic senu ah ko se ma se Ojemase ko ti mo ko se njo e ni pe mo pe en to dagba ju ninu band mi Mr. Tunde mo pe won mo so fun won mo ni kan bayi ti sele o won de mo de ni kan wa so fun anybody o so in fact emi go mo tutu fo fa won epon mi to wa bingba yen to re mi ni okunrin to dagba ju bingba yen epon mi o ti de bingba yen okunrin to dagba ju bingba yen so awon epon mi wa bi so mi mo tu fo fun mo de sere mo sere ton mi je ke anybody mo ko te fa awon to wa bi re go mo pe anything se mi so but mo dele ni mo se mo lara pe nkan kan sele iwaju ti baba na dojuko olohun aje ko da eyin ti won fi sile ko ni baje oku olomo ki sun ma weyin ma so omo re ma ji je ke omo re bo si owo ta are Sunny Melody ori itungba time na la wa yi mo bo se wa niyan a o lati ma ta lenu yeri yeri gbogbo ta nbere yin si ki se tori eni tori ojo waju ni tori ohun ta ba ti mo le ni awon yan ti mo npa melody na ni eyin temi ori tungba time na la si wa yi pelu are sunny melody a wa lori tungba time gbogbo eyin te ba fe pe are sunny melody wole e le pe wa sori 0753453610 This is a collaboration we pass on my wonder. This is a collaboration with Sunny Melody. Forget paparazzi, what is your melody? Baba bebe bi dani, ma fi barara. Ijo ti o ko mo re, e wa ba wa jo. A ji bo la pass na o, so mi lo di o. A wa lo le re wa o, e wa ba wa jo. Mo mi an da ti jo wa o, mo sa nge je ka lo o. Sa ko melody. I'm not this
Melody. I can know. No, boy, bye. It will let you. I can know. I beg a row. A quite small. Oh, I bought a radio, you see, no, and a cack with you, cacking you. I show a lot of my balloon. I'm your show. I say, go, Yawari, Jerry Pony, yet I yell yell yell. Oh, Pavel, I really care my expecting me to buy my VD style, do you? I see you, Moria ni beye, bo se ngbadu. I see you, Moria ni beye. Thank you. Thank you. E se go ya wa ke ojo ni ti. Eh, ni fi nkan to ba je mo gari o. Sunny melody, low alori tumba time. Tum lumba lowo. Hello. Umba pasuma wanda. Hello. Umba sunny melody. Sunny melody. Epe wakwada. Lori tumba time. Show lumba lowo. Okay. Ha ha. Oji wa no niye itiwa. Like pe like jino are. Sunny melody yon ma dagbude fun bubwe. Yon do fe yon pa yakwata. Eyin te pe ati gbogbo eyin silent listener e segan ojo ni tin ati gbogbo eyin te text wa wole e ma nire nkan gbe sonu bi o se bi omo eyin kan gbogi lara awon gbajugbaja olorin to fi London se gbogbe to je pe omo agbaye ni won bi won se nu lo America won de Canada won de Africa kaakiri be ba ni Australia ya bi China are master kilo wa lowo e ise ti ya niyan ojo ni ti gbogbo yin o eh ona la ni ka gbe wa sori eto leni ka bere orisirisi oro lo won ka jomi toro ka yanana e bi ku se bi isu se ku bi obe se be bi won se rin ki won to bere ise orin ati gbo experience won ninu ise orin ati awo ti won ti se ati life history won gan papa
mo lero pe gbogbo ina le tin gbadun e lori lolokan ojo kan ta tin be lo won oju oni tin eh ni fere fe hello ta lo npe wa wole ati bi te tin pe yawo lu agbo lo soro yes adugbo ebo la tin pe yi wa ya wa Masgate, man, Chadwell. Ekale, e ole si o. Chadwell hit. Oluwa logbo o, Oluwa logbo. Ke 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 didi. Se wa pa o. Eh ti sun ni dai, ki le nse. Oluwa seun jare, e seun e kufe, e ko ele. E seun go. Okay. God bless you. Yeah, odaro. Odaro ya wa oju ni tin e ba n toju awon mo yen o. Hello, eyin ti wa nile lokunrin lobirin omode ati agbalagba larugbo ati omidan te ngbadun tun gba tan ni dede asiko yi eni to wa lori eto leni na ni are Sunny Melody lati ilu London bi sugbon omo agbaye le mi ma npe won nitori pe kaakiri kaakiri na ni se orin ma ngbe won lo eh fun iseju marun pere to ku ti are ma lo lori eto yi eni keni to ba si ni an to ba si be pe won 0753453610 no ni number to wo ojo opo nbi 0753453610 eh ke sare se ni papa ki are to dagbere fu wa nitori ojo re bi ana bayi orun na ti n le si bi ati wo eh bo se wa niyan lori tun gba tan le Hello, Baba. Abi si o. Teni duka Baba. Ah, Mr. Gbe Sola ma kojo meta. Abi ni ye o. Igu gbagbe yin arun gbagbe yin. Abi ga Baba. Abi ni ye o. Same to you, Baba. Ma so bolo pe laye o. Allah o mo ami. Onki teni ami na Sunny Melody Baba gbalagba. Baba o, e ka ro o. Olorun a je ke mo ri ko o. Ami Jesus. Ami. Olorun ni gbo na lenu yin o. Ami Jesus. Mr. Gbemisola olorin le yin e ba mi challenge are Sunny Melody. E ti e koko ju orin kan si won na ke challenge won na. O je ri. E ba o bi ko juju. Anything de ba won e ko orin na lorin je. Mi melody eyin de de. Eyin le n ko won le de eyin de. O si pepe. E ba mi de faza. Mo ba ni melody o. Ani wo je ni joka baba elebe o eh je bi te ti mo gbo te ti nda wa la ya o eh bo le no ni joba o eh okay we je ni baba Mr. Love je ri e disappoint mi ri o de ma fi disappoint mi olowo ni je o sele je ri gba ti mo ni ke ju si won eya mo pe ju si won sin awon ko eru ba awon aya won ja mo ti ni ki Sunny Melody ba mura o awon to ma attack won guru ko e mo number ti mo fun baba number e lo o lo o lo mo ni iwa te hu ile fin da mi lohun lokun yin keni joka e tun tera mo eni olohun ba fe lo me yo fe keni baba awon se ti e olohun baba papa o hun se ti e keni joka ah Mr. Gbemisola emi fura mi ni ma mu iwo studio speaking baba mo ni no wa ni o le ite n babo e ma se awu olohun abi bawo baba o gara ohun e wa nbe mo ni kon lagbara olohun oju oju ti e se gan ni Mr. Gbemisola oni ni go we na yo God bless you e se ba abi ti se lo atun
ba ni buji o ala mi pasuma omo ni jolo gbajo omo ni lulo gbalu aji bola mi kule ala mi la baba o eyi te ngbo ina ni personification ti are sonu melodi ati ara ati oga nla oni fuji ala bi pasuma ti won jo se bo se wonu ara won ara. Hello, talo wa lori oku ati bi te tin pe. Ah, kale, e ka ro. E ka ro, e ku de asiko yi. E ku eto. Yes sir, oju oni ti yin. Ah, emi brother Wahid ni mo npe lati Wuli Shabewood. Ah, brother Wahid, awon olulufe wa niyan. Apo ojo apu yejo. E se gan ba mi. Ala se pupo laye o. Ami Olorun. A se pupo we. So tari eri erodo yin be yen. Ya di gbọdọ Ọlọrun. A Oluwa seun jo ni tin yin o. Ah, mo de ki alejo wa o Sunny Melody. Brother mi, ko ni baje o. Eku ohun. Awa niyan o, awa niyan. Eh, in talent Ọlọrun deposit na ko ni baje o. Ase, ase Tumare. Thank you so much. Eh, se gan ni eku e n dara lara ya. E seun, e seun. Eh, e ba mi fun te siwaju si Olopa to yinbon. E ba mi tra la la li la li la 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 li lolo, tra la la li lolo. Eh. Olopa to yibo si Buckingham Palace esu lo se bo toro to ba ri bobo to demo so fun pe ko rara ma demo bobo ko ma lo foriko la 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 o ti munu mi dun o ma ra ya gaga emi o ma le se kemi mama korin ara ipani pa ti mo wa tutu leleyi ni toro. Only go, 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 Oni gongo jabele e pa suma ti Sunny Melody lo npe de yen. Oni gongo jabele are Sunny Melody ni apa ibita di bayi. A ma se ba se ma nse lori tungba time ke to dagbere fun gbugbu awon ololufe yin parapata. Eyin ati ko ti to lati korin fun tungba time lowo kan. Oni gongo jabele. Oni gongo ja. Oni gongo jabele. Oni gongo jabele. Pasuma won ja ni bodo. Oni gongo ja. Oni gongo ja mi o. Oni gongo jabele. Pasuma won ja ni bodo. Oni gongo jabele. Gbado won le gbagogo aro le te won le ran baba baso pano pano te ri e o ko le para won oju orun o la jo la baba baso ba ke ro si ni agbaja o ni ko ngo ja be o ni ko ngo ja be o ni ko ngo ja o ni ko ngo ja be I want you to walk. Music's important. Kiri agbaye. Eko je.